ẹ̀yin èèyàn lé yorùbá ní tá bá ní eégún ilé baba ẹni máa jó tí ò bá jó mọ́ kò síjà ń bẹ̀. kábíyèsí ní nǹkan tí àwọn fẹ́ làwọn fẹ́, kò dẹ̀ sẹ́ni tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò fún wọn nítorí pé ọba ni wọ́n bá lórí ohun gbogbo ni. òun ló dífá fún ọ̀rọ̀ àwọn olórí yìí tí kábíyèsí pè wọ́n sí inú ààfin tí wọ́n bá wọn sọ̀rọ̀ lórí Queen Naomi wípé kò sí nǹkan tí àwọn olórí lè ṣe o tí ó lè yẹ ìfẹ́ wọn lọ́wọ́ wò àbí tó lè pín wọn níyà. wọ́n ní elédùà òun ló fún àwọn ní Queen Naomi wípé kò dẹ̀ sí ẹni tó lè kọ ẹ̀yìn àwọn síra wọn, wípé kò sí bí àwọn olórí ṣe sáré tó, wípé kò sí bí wọ́n ṣe lè jó tó, wípé kò sí bí wọ́n ṣe lè fò sókè sí àbí fò sísàlẹ̀ sí tó lè sún ìfẹ́ àwọn kì àbí kó dé ìfẹ́ àwọn kù fún Queen Naomi. ẹ̀yin èèyàn lé nǹkan tí a gbọ́ nìyẹn àlẹ́jílẹ̀. wọ́n ní àwọn ń sọ fún àwọn olórí pé kí wọ́n jáwọ́, wọ́n ní wọ́n kọ̀ wọ́n jáwọ́, wọ́n ní wọ́n ń bá wọn fira, wọ́n ń bá wọn jà ní kọ̀kọ̀, wọ́n ń dákẹ́ jà. wọ́n ní gbogbo nǹkan tó ń ṣe làwọn rí, wọ́n láwọn kan sọ̀rọ̀ ni. wọ́n ní ṣùgbọ́n tí àwọn bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, wọ́n ní wọn ní láìkẹ́. ẹ̀yin èèyàn lé bí a ṣe gbọ́ nìyẹn tán ní kábíyèsí sáré lọ sí ọ̀dọ̀ Queen Naomi tí wọ́n bẹ̀rẹ̀ sí gbé àwọn rúmọ̀ irọ́ wípé kábíyèsí fẹ́fẹ́ ìyàwó tuntun, wípé ìyàwó yẹn ti ń kanlẹ̀kùn bọ̀ láàfin. ẹ̀yin èèyàn lé wọ́n nígbà tí kábíyèsí dé ọ̀dọ̀ Queen Naomi, kábíyèsí sọ fún wọn pé kán má dá wọn lóhùn o, àwọn ò fẹ́ ìyàwó kankan o, gbogbo nǹkan tó ń sọ irọ́ pátápátá ni, pé nǹkan tó ń fẹ́ ni pé káwọn tún jà, wípé kò dẹ̀ ṣeé ṣe, wípé nítorí pé gbogbo ọ̀nà tí wọ́n lè gbà gbogbo ẹ̀ ló ti dí, ilẹ̀kùn ti dí mọ́ wọn. ẹ̀yin èèyàn lé ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àtìlẹ́yìn òde wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Mashola Gist TV ń kí yín, Mashola Gist TV ń kí yín, adúpẹ́ adúpẹ́ atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín, Mashola Gist TV ń kí yín o. ó ní ẹ ṣé o, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ̀ ń like, tẹ̀ ń share. adúpẹ́ adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. ẹ̀yin olólùfẹ́ wa ẹ káàbọ̀ sí Mashola Gist TV. ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? orúkọ mi ni Mashola kò yí padà. a máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. a ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. a ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. ẹ̀yin èèyàn lé à ń ṣe advert lọ́lọ́kùn òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. ọlọ́run elédùnmarè á bá mi gọ́wọ́ yín sókè o, ọlọ́run elédùnmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. òkè òkè ni ọlá yín á máa lọ o, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. so wọ́n ní kábíyèsí lọ sí Àkúrẹ́, wọ́n lọ bá Queen Naomi torí wọ́n ní Queen Naomi lọ church lọ́jọ́ Sunday kan ni. wọ́n ní kábíyèsí gbọ́ pé wọ́n ti fún wọn ní fake rumour wípé àwọn fẹ́ fẹ́ yàwó míì. ẹ̀yin èèyàn lé 7th wife. pé bí kábíyèsí ṣe sáré lọ bá Queen Naomi nìyẹn, pé irọ́ ni gbogbo nǹkan tí wọ́n ń sọ o, pé kò sí nǹkan tó jọ. ẹ̀yin èèyàn lé nǹkan tí ò yé mi lọ́rọ̀ àwọn olórí ni pé ṣé ìyàwó ló kù kábíyèsí kù ní ìsìn? ẹ̀yin mẹ́fà tí wọ́n fẹ́ kábíyèsí ń regret ni. the only person tí wọ́n regret pé àwọn fẹ́ ni Dr. Elizabeth, ṣùgbọ́n ẹ̀yin yòókù wọ́n regret ni. tó bá jẹ́ pé èèyàn lè yí ìgbà padà ni kábíyèsí àfihàn ṣe kọ́kọ́ band bẹ́ẹ̀ ṣe wà ń ta tẹ́lẹ̀. ẹ wá wọnú palace tán, ẹ wá ń finá mọ́ wọn, ẹ jẹ́ kọ́ndé fọkàn balẹ̀. there was a time tá a gbọ́ pé high blood pressure kábíyèsí high tí ò máa ń ṣe ọpẹ́lọpẹ́ àdúrà tí Queen Naomi ń gbà fún wọn. kí ló dé? ṣé tipátipá ni? Yorùbá ní bàbá ní eégún bàbá ẹni máa jó tí ò bá jó mọ́, ta ló fẹ́ mú yàn?
wọ́n ní kẹ́ ẹ lọ síta kẹ́ ẹ lọ máa gbé bẹ́ẹ̀ gbé ta ìyí ìta tẹ̀ ń gbé every time lẹ́ máa ṣe ṣokoṣoko wá sínú palace tẹ́ fẹ́ wá dà nǹkan sílẹ̀ síbẹ̀ the other time ibi tó ń ṣe renovation fún Queen Naomi síbẹ̀ ṣe wá nìyẹn tí wọ́n ní kábíyèsí ní kílẹ̀ ń wá kiri tẹ̀ ń kí wọ́n pọ́n kú iṣẹ́ wọ́n mà tiẹ̀ ti fẹ́ kọ́lé ìgbà tó yá ni bàbá onífá lòún rí ìyẹ̀tẹ̀ wá da ìyẹ́ adìyẹ síbẹ̀ bàbá yẹn ló kó gbogbo ìyẹ́ adìyẹ yẹn tán wá ní wọ́n fẹ́ ṣe cleansing every time náà máa ṣe cleansing ní palace kábíyèsí ni àfikọ́ ló ń ṣàánú wa o ṣùgbọ́n irọ́ ni pé wọ́n fẹ́ yàwó kò sí nǹkan tó jọ kò sí ọ̀rọ̀ ìyàwó kankan bàbá wo ò ní time ní ìsìn fún obìnrin kankan the only person tí ó wà ní ojú ọpọ́n àti bó ṣe máa wọnú palace tó yẹ pé wọ́n máa celebrate ẹ̀ ṣe é bẹ̀ pé officially ni à ń sọ yìí torí Queen Naomi ti ń wọnú palace ẹ̀ wọ́n ń sunbẹ̀ ṣùgbọ́n officially pé tó máa celebrate tó yẹ pé ayé máa gbọ́ ọ̀run àmà wọ́n ti ẹ̀ ní Queen Naomi gan tí làwọn ò ṣe wedding aláriwo ipe few people náà máa invite ẹni tí ò bá dẹ̀ ti ní invitation kò lè wọlé nǹkan tó sọ nìyẹn tá a gbọ́ allegedly so wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o àwọn ò fẹ́ ìyàwó kankan o ipe irọ́ ni gist yẹn àbí nǹkan tí àwọn èèyàn ń sọ kiri ipe irọ́ ni ipa àwọn ò fẹ́ ìyàwó kankan gbogbo nǹkan tí àwọn ń rò ní ìsinmi bí ìyàwó àwọn àti ọmọ àwọn ṣe máa wọnú palace kò sí nǹkan míì bẹ́ẹ̀ èèyàn ara lé agbọ́ gist ya ni ká mú wá fún yín allegedly bí mo ṣe sọ o rumor gist ni nǹkan tá à ń gbọ́ tó ń torchlight sílẹ̀ ní ká wá torchlight sí fún yín ọlọ́run elédùmarè ọba láàánú á wà pẹ̀lú ilé àti ọ̀nà gbogbo etí tó ń gbọ́ mi o ní agbára ọlọ́run ẹni fi ọwọ́ gbé ọmọ sí o òkè òkè ní ọlá yín á máa lọ ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé ẹ fún fídíò yìí ní thumbs up ó ṣe pàtàkì thank you so much God bless you thank you share like and subscribe I love you all.